18. Only Babata we Sogboyega Jacob Odulate nlo bere ise gogogo tori ran tabi ise to rora re to ba se le to rora re boya iba ti ma la se yori to po sugbo ile yi to riran to si gbianju lati discover ara re won na le leyi to mu se agbegbe kan ni ilu Abeokuta ani ile ise re agbegbe Sapon ni ilu Abeokuta se gbagbe ngba ta soro nipa iya elewa Sapon tawon eyan mo fi soro ngba na pe se bo ti mo elewa Sapon agbegbe yi kan na ti iya ye to fi se bugbe ngba na ibe na ni Jacob Odulate Sogboyega ibe ni ile ise ipo ogun re ta mo si laboratory ibe gogo lo kale si nigba to do 1980 Jacob Sogboyega Odulate ti gbogbo eniyan mo si blessed Jacob nigba aye re o bere si po chemical kan po o ko orisirisi awon chemical yi ko o koja be a ma won nkan to dapo o si pe o ko re leyin aseyori to se lori re o pe o ko ogun na o pe ni Alabukun eno mi ko le ti ma gbo se Alabukun se ntori ko mo ba jo polowo oja sugbon ohun ta wa fe mu wa lone on ta fe so ta fe ke mo o na le ko ta fe mu jade nbe gbogbo orilede Nigeria to fi mo awon orilede miran lorilede Africa ni agbegbe Africa iyen won adulawo ani won ti gba to ogun yi pupo pupo Alabukun gba na eyan lodun 1919 on lo to jade ngba to ya orilede Europe USA, United Kingdom, Brazil, Jamaica, to fi mo China. Awon go gbeyin, gbogbo won ni won ko je. Won gba to ogun yi pupo pupo. Lati bi ogorun odun o le meta seyin olufin mo gbogbo sesin salafi anle wa ni wa tibe yato si Alabukun oniruru ogun miran ta ni lanfa ni lati mo da ko on lara kunrin yi ologbe Jacob Sogboyega Odulate lo lanfa ni lati gbe jade ko tan sibe eni ta wi o tun lori ofe lati ko awon omo re leko to ye koro nipa toluwa ni ati nipa ise ti won o yan layo fun apere chief mrs Folake Odulate to pada wa di chief mrs Folake Solanke okan pataki lara omo baba yi ni to na si tun lori ofe ati foruko sinu we ito gege bi first